Àyọ̀ká Akéwì mo tún dé nítorí tani. Mo dé nítorí Yẹ́misí Àdùnní Àbásítì o. Ọmọ Láwálé Ìsàjọ́ bìlò òní o. Àyọ̀ká Akéwì lórúkọ tèmi jẹ́ o. Wọ́n mọ nífẹ̀ẹ́ àbúrò mọ́kábá wọ́rẹ́ mọ́. Àdùnní Adégbára lẹ́ òdì ìdí ọdún ẹ̀ lóde. Wọ́n mọ Yẹ́misí ti sọjọ́ mi lónìí ni mo ń pè ní lọ́wọ́. Saheed ló gbé débi o. Ó pé wá bá mi kó lólùfẹ́ mi tí sọjọ́ mi lónìí pọ́ndún. Ó pé níbi ọkàn mi mọ́ ni. Ó lálábàárò mi ní sọjọ́ mi lónìí kórìjọ́ pẹ́ láyé. Bàbá Khalidi bàbá Kamili wọ́n ní mọ́ kí ó ní méje mẹ́jọ. Òkè ọdún ẹ̀ lóde. Ó ní oṣù mọ́sà mọ́dúnlọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba kórìjọ́ pẹ́ láyé. Yóò mọ tàn rókótó kárí ayé o. Yóò mọ tàn rókótó kárí ayé. Yóò mọ tàn rókótó kárí ayé. Aládùn ni ó yá jẹ́rẹ́ o. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ó yá jẹ́rẹ́ lé àwọn bàbá rẹ̀. Ìfẹ́ oyè lágbo níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ bí ojúmọ́ retí mọ́ wá. Nílé olúbùtẹ̀ rí ogun ọ̀gárá yá ló mú un kiri. Ó súnmọ́lẹ̀ súnmọ́ ẹni ọmọ abánijà mọ́jẹ́bí ẹni. Èrè àbúwá nìyàn mo nífẹ̀ẹ́ àbúrẹ́. Mo ra bàbá ọwọ́ rẹ̀ mọ́. Èmi ká bá nífẹ̀ẹ́ mo la kú o. Ọba ló ládé ṣẹ́ṣẹ́ fúnlé àwọn bàbá ńlá bàbá tó bí yín lọ́mọ. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. Àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Òǹdólú. Bọ̀gá kò bẹ̀rẹ̀ á kí wọ́n nífẹ̀ẹ́ Òǹdáyé. Ẹni ò bá wá kí wọ́n nífẹ̀ẹ́ ńkọ́. Ẹbí wọn kì í ta bẹ̀rẹ̀. Ojú bíi tí ni wọ́n fi wò nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ lọ́dọ̀ kan tẹ́rẹ́. Ọmọ lọ́dọ̀ kan tàràrà. Odò tó sàn wéréke. Tó sàn wéréke. Tó dé ìkúlẹ̀ òsì ilẹ̀ tó dá bàtà. Tó wá dé ìkúlẹ̀ Adélàwẹ̀ tó dókun. Ìróníkẹ́kọ̀ọ́ ò gbọ́dọ̀ bù mú. Àbàbàjà kan ò gbọ́dọ̀ bù ẹ̀. Ògèdègèdè onísọ̀bọ̀ ọ̀rọ̀. Onísọ̀bọ̀ ọ̀rọ̀ ni yóò mọ̀ mi odò náà gbẹ̀lé bàbá tó bí yín lọ́mọ. Ó lè tètè Àdùnní lè tètè. Ó lè tètè Àdùnní lè tètè. Àdùnní dòṣùpá o. Àdùnní lè tètè. Yẹ́misí dòṣùpá. Àdùnní lè tètè. Ọmọ ẹ̀dùn àbọ̀ ó yá jáde pẹ̀lú àwọn bàbá rẹ̀. Ẹ̀dùn àbọ̀ ní í ṣe pẹ̀lú àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òsì fìlà bọ́kùnrin dìmú ní ilé ẹ̀dùn àbọ̀ ó jàre. Ọmọ balógun ọdẹ. Ọmọ àrìnà kò bá wọn jíjó lòrò níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ àríwọ̀ síwájú ọ̀pá. Ọmọ ọ̀sánpọ̀n gẹ́rígẹ́rí. Ọ̀sánpọ̀n gẹ́rígẹ́rí kẹ́nìkẹ́nì mọ́rìndé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ kọ́nílé ó gbélé níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Kọ́nílé ó gbélé ọba ń gbèsùrò lọ́la. Ọmọ èlìdà ni mo mọ̀. Ọmọ eléwé mọ́jà mọ́. Ọmọ eléwé mọ́ lọ ọmọ níṣẹ́lẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ọmọ ẹwẹ́ kan ni mo pè. Ẹwẹ́ kan ni mo pè lógùrọ̀. Ìgbà èwe ló jẹ́ mi lójú ọ̀lọ́. Ọmọ ajáwé sọ̀wé lórúkọ. Ọmọ ewé gbogbo kìkì ògùn ni níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ aṣẹ́wọ́ má ṣòdì àgbèrí níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ aṣẹ́wọ́ mójúlé kókó. Ọmọ agbẹ̀rẹ̀ ọ̀gá mọ́ ń gbọ́. Ọmọ ológun àjọbọ̀ níṣẹ́ pálọ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ àràpá mi mọ́ ń gbọ́. Ọmọ àràpá mi àràgbé mi. Ara tó ní ń gbẹ́gbẹ́ yùn lájà lọ́jọ́ ọjọ́ sí. Mo náwó gọ́rọ́ mo gbégbá wọ. Ìwọ Àbújá ń lójú lé àwọn bàbá rẹ̀. Ọmọ ẹkùn mọ̀ọ́lá. Èdìdà ni mo mọ̀. Ọmọ ẹkùn méjì níṣẹ́lẹ̀ àwọn bàbá ńlá bàbá tó bí yín lọ́mọ. Àdùnní Adékọ́ àdó ni ó sì kọ́ àṣeyẹ tó ní. Saheed wá gbé ń wí fún ọ pé kó o gbọ́ bí olúgbọ́gbọ́ ti ń gbọ́. Kó o gbọ́ bí olúgbọ́gbọ́ ti rí gbọ́. Kó o gbọ́ bí àwọn àgbà kan tí wọ́n fọmọ owó sóbì ọ̀run lọ́dọ̀ ọjọ́ sí. Òun
olówó àgé